ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu Sodiq Bashir. Ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Ahmed Tinubu ti búra wọlé fún ọ̀gágun Christopher Musa gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ mínísítà fún iléeṣẹ́ tó ń ṣe ètò ààbò ńlẹ̀ Nàìjíríà lójúnà láti mú kí ètò ààbò ti ilẹ̀ yìí kó túbọ̀ yí dan sí o. Gẹ́gẹ́ bí Musa lẹ́ni tí wọ́n ṣe ìbúra wọlé fún ní ilé ìgbé ààrẹ lónìí lẹ́yìn wákàtí márùn-ún tí àwọn sínétọ̀ tí wọ́n fi ọ̀rọ̀ pòun fún pọ̀ láti fi ṣe ìwádìí lórí kíniwín rẹ̀ kó tó di pé wọ́n á buwọ́ lù ú. Gẹ́gẹ́ bí ààrẹ ti yàn sípò náà ni ó jẹ́ dédé ìgbà tí onírúurú ìwà láabi ìwà ìjínigbé àti ìwà mímọ́gbéni gbowó àti àwọn nǹkan mìíràn tó káàkiri ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fọ̀rọ̀ pọ̀ nífipọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí ọ̀gágun Christopher Musa òun náà lẹ́ni tí ó jẹ́ adarí àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ètò ààbò ńlẹ̀ Nàìjíríà òun náà ló ń sọ dìímọ̀ wípé ohun tí ó ń ṣokùnfà kí àwọn èèyàn máa gbéyàn kó sì máa béèrè owó òun náà ni bí ó ti jẹ́ pé bí tó bá ti jí àwọn èèyàn gbé tí wọ́n sì ń béèrè owó tí àwọn èèyàn sì ń san owó ọ̀hún ó ní láti ibi sísan owó ọ̀hún òun náà ni ibẹ̀ náà ni wọ́n ti dájú pé wọ́n mú wọn balẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rọ ayárabíàṣá àti ìmọ̀-ẹ̀rọ ìgbàlódé eléyìí tí wọ́n máa lò láti máa fi dọdẹ wọn o pẹ̀lú agbọn ibi tí wọ́n fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. Wàyí o, ààrẹ Bọ́lá Tinubu náà ni ó ti taari orúkọ àwọn tí ó jẹ́ aṣojú ilẹ̀ Nàìjíríà sáwọn ilẹ̀ òkèèrè tó tó márùndínláàádọ́rin níye sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí eléyìí tí sínétọ̀ Godswill Akpabio tó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí o tó kà á sáwọn sínétọ̀ ń létí gẹ́gẹ́ bí ààrẹ ti ṣe fi orúkọ àwọn aṣojú ọ̀hún síbẹ̀ tó sì taari rẹ̀ síwájú ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ láti ṣàyẹ̀wò fínífíní lẹ́yìn ọ̀sẹ̀ kan náà ni wọ́n ti retí báyìí o láti buwọ́ lu àwọn ọkọ̀ ọ̀hún ẹ̀wẹ̀ lára àwọn tí wọ́n fọkàn ránṣẹ́ náà ní Káyọ̀dé àti Aminu Dalhatu tèmọ́ Ayọ̀délé Ọ̀kẹ́ àti àwọn míì òun náà ni àwọn sínétọ̀ ọ̀hún yan àwọn ìgbìmọ̀ tí ń rí sọ̀rọ̀ ilẹ̀ òkèrè nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí tí wọ́n fi ọ̀rọ̀ pọ̀ wọ́n nífúnpọ̀. Wàyí o, olùgbaninímọ̀ràn fún ètò ààbò síjọba ilẹ̀ Nàìjíríà Malam Nuhu Ribadu òun náà ni ó ti ṣe ìkìlọ̀ pé ẹnikẹ́ni àbí ẹgbẹ́kẹ́gbẹ́ eléyìí tí ó bá fẹ́ máa domi àlàáfíà lóró káàkiri ilẹ̀ Nàìjíríà pípé ògbọ́n náà ni wọ́n fi ojú winá òfin o gẹ́gẹ́ bí Ribadu wẹ́bù ti ń sọ̀rọ̀ nígbà ayẹyẹ kan ní ìlú Àbújá níbi tí ó ti gbé ń ṣàlàyé ipò tí ètò ààbò ilẹ̀ Nàìjíríà dé bá àti akitiyan ìjọba láti fi òpin sí onírúurú ìwà láabi nílẹ̀ Nàìjíríà. Ìbẹ̀rù ti sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé kò dín ní àwọn agbésùnmọ̀mí tó tó 4,500 eléyìí tí wọ́n ti jù sí àhámọ́ báyìí tí wọ́n sì ti jù sí ẹ̀wọ̀n látàrí ìwà láabi eléyìí tí wọ́n kẹ́fìn rẹ̀ mọ́ lọ́wọ́ tí wọ́n sì jẹ̀bi ẹ̀sùn náà gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ pé eléyìí náà ni kò ṣẹ̀yìn bí àwọn jọ ṣiṣẹ́ iléeṣẹ́ tó ń rí sí ètò ààbò àti gbogbo àwọn iléeṣẹ́ elétò ààbò ńlẹ̀ Nàìjíríà àti iléeṣẹ́ ọmọ ogun àti àwọn ìletò tó ń ti àwọn adarí ẹlẹ́sìn bí wọ́n sì jọ fọwọ́ ṣiṣẹ́ papọ̀ ó ní nítorí pé lójúnà láti mú kí ètò ààbò kó túbọ̀ ìdẹ́ ńlẹ̀ Nàìjíríà sí o ó ní olúkálùkù náà ni ó ní ìpín bẹ́ẹ̀ bí ìjọba àpapọ̀ ṣe ní o ó náà ní ìjọba àwọn ìjọba ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ tó ń ti àwọn adarí ìletò àwọn orí adé àti ọrùn lẹ̀kẹ̀ tó fi mọ́ àwọn aṣáájú ẹ̀sìn gbogbo ó náà ni wọ́n ní ipa tó lọ́rìn láti mú kí ètò ààbò ilẹ̀ Nàìjíríà kó túbọ̀ yí dan. Wàyí o, alága tuntun fún àjọ tó ń rí sí ètò ìkànìyàn nílẹ̀ Nàìjíríà yan dókítà Aminu Yusuf òní ó ti jẹ́jẹ́ o láti lo ọ́fíìsì rẹ̀ láti ṣe gudugudu yàrá mẹ́fà ní iléeṣẹ́ tó ń rí sí ètò ìkànìyàn nílẹ̀ Nàìjíríà láti mú ìdàgbàsókè tó lọ́rìn bá ilẹ̀ yìí ní àti ẹ̀ gẹ́gẹ́ bí ó ti ń sọ di mímọ̀ ní olúlé àjọ ọ̀hún nílùú Àbújá. Yusuf sọ di mímọ̀ lẹ́yìn tí ààrẹ Bọ́lá Tinubu tí ó búra wọlé fún gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ ọ̀hún ló sì ń sọ di mímọ̀ pé òun ṣe papọ̀ pẹ̀lú àwọn àjọ àti iléeṣẹ́ tọ́rọ̀ bá kàn láti rí dájú wípé gbogbo àwọn tó yẹ kán ṣe òun náà ni wọ́n ṣe gẹ́gẹ́ bí Yusuf ti wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan tí ó tọ́ sí àwọn ẹkùn kálukú tó sì jẹ́ pé bí wọ́n ṣe mọ iye àwọn èèyàn tí wọ́n gbé lẹ́yìn àwọn ẹkùn kọ̀ọ̀kan tó sì jẹ́ gbogbo àwọn tó tọ́ sí wọn òun náà ni yóò dé bá kálukú tí ó sì mú dàgbà tó lọ́rìn bá ẹkùn kálukú.